BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ tèwe tàgbà ẹ má fi para. Àjànàkú kọjá mórí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setters. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde. Iléeṣẹ́ amóhùnmáwòrán tó mọ bó ṣe ń lọ, tó ní ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó ké pọ́pọ́ flẹ̀ má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, bàbá gbàgede ìmọ̀ TV. Èdùn ọ̀kìn ló dirí ẹwà fákòkò o, bí ọ̀kìn bá tú ìyẹ́ ẹ̀ díẹ̀ ẹwà rẹ̀ àkàlẹ̀ àkà oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +234 70 38 22 6160 fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà 070 38 22 6160. BGI TV, bàbá gbàgede ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde. ọjọ́ bá pẹ́ títí ọjọ́ àpín o, bọ́nà bá jìnnà jìnnà àdópin o, àti sáré àdópin aré, àmàtí jìyà àdópin ìyà o, àti súnsún àti kan ògiri, ó má ti gbẹ̀yìn kọ́ lọ́tẹ̀ ìmọ̀ o bẹ́ẹ̀ ni o. Ilé òní gbóná kárẹ́nu omi kọ́lé, ayé òní kóró kálọ̀ dífá ọ̀run o. Láyé náà la ó wà, títà ó fi ṣẹ́gun lójú àwọn ọlọ́tẹ̀. Ẹkún akọjá òkùnkùn ajímọ́lẹ̀ fáwa ọmọ Yorùbá, ọjọ́ ayọ̀ súnmọ́lé o. Ó di láéláé pọ́n gbá, ó mà di láéláé pọ́n gbá, Yorùbá ò ní dọ̀bálẹ̀ ẹ̀fẹ́ nìkan, ó di gbẹ̀yìn kọ́ lọ́tẹ̀ ìmọ̀ o. Yé ẹ dìde dìde bí ológun, ẹ bá jàgà sílẹ̀ o, ẹ rántí àtọmọdọ́mọ. Kò ní sún wa kò ní rẹ̀ wá, tá ó fi ṣẹ́gun, tẹni tó dé ó
tí a bá jí a ó mẹ́ni rè fẹ́ràn ẹni bá ṣàìsàn wò ni yóò lè mọyì àlàáfíà bí a bá ṣaláìní ká tó wá ní a ó mọyì bàbá ń fojoojúmọ́ jẹun ata ó dífá fún Yorùbá tí í ṣe ọmọ Odùduwà bàbá mi òkè gàgàgà tí í ṣe lépè lẹ́yìn aṣòótọ́ Ọ̀yọ́ Ìbàdàn Oǹdó Ìjẹ̀ṣà Ilé Ifẹ̀ o. Gbọ́ ohùn alóore Odùduwà ló ń pè. Àkúrẹ́ Ọ̀wọ̀ Ìkàrẹ́ Ẹ̀yìn Èkìtì ẹ gbóhùn ìpè o. Gbọ́ ohùn alóore Odùduwà ló ń pè. Ìbàràpá Ilé Ẹ̀gbádò Ẹ̀yìn Ọ̀ṣun ẹ gbóhùn ìpè o. Gbọ́ ohùn alóore Odùduwà ló ń pè. Ẹ̀yin Ìjẹ̀bú ọmọ Àlárẹ̀ ẹ̀yin Ẹ̀gbá ọmọ Lísàbí. Gbọ́ ohùn alóore Odùduwà ló ń pè o. Ẹ̀yin ọmọ Yorùbá ọjọ́ ayọ̀ súnmọ́lé o. Àgbéwálẹ̀ pátápátá ẹ má jẹ́ ká sọ iléyá ká má sọ ìdílé pẹ́ lónìí tó mú kó nílé mú kálejò mú kí gbogbo ojú tó ń wò mí káàkiri ayé mo sì dúpẹ́ lọ́dọ̀ Olódùmarè ọba tó dá mi ọba lónìí ọba lánàá ọba ní ọjọ́ gbogbo tó lónìí kí n tó máa bá ètò mi lọ bí mo ti máa ń sọ gbogbo ìgbà wípé ṣe bá wa wo ibi tí wọ́n kọ subscribe sí fẹ́yìn tẹ́ wà lórí YouTube tẹ́ tí wò wá ẹ wo ibi tí wọ́n kọ subscribe sí kí ẹ bá wa tẹ̀ kẹ́ ẹ lè dára wa pátápátá kẹ́ ẹ di shareholder nínú iléeṣẹ́ wa bákan náà ni pé ẹ wo ibi tí wọ́n fi àmì aago sí ni ẹ bá wa tẹ̀ ẹ bá ti tẹ̀ alamí ni aago yẹn jẹ́ gbogbo gbà tí information bá ti ń gbogbo gbà tá a bá ti ń ṣe fídíò sí orí ṣánẹ́ẹ̀lì yìí wọ́n á máa gbé wá fún yín wípé nínú ṣánẹ́ẹ̀lì BGI Bàbá Gbàgede Ìmọ̀ wọ́n tún ti fi fídíò kan ránṣẹ́ síbẹ̀ o kó o lọ́ọ́ wò ó bákan náà nípa ìtẹ́ wà lórí Facebook a wà lórí Facebook channel Facebook page wa òun náà ni Gbàgede Ìmọ̀ with Aláwìyé Báyọ̀ bẹ́ẹ̀ náà ni lórí Instagram Gbàgede Ìmọ̀ _22 fídíò tẹ́ fẹ́ wò lénìí òun náà ni fídíò ọjọ́ kejì oṣù kọkànlá èní ni ọjọ́ Tuesday ọjọ́ ìṣẹ́gun èní ni ọjọ́ ìṣẹ́gun ọjọ́ Tuesday ọjọ́ kejì oṣù kọkànlá ọdún 2021 òun náà ni fídíò tí ẹ fẹ́ wò lénìí ń tà sì fẹ́ sọ́pọ̀ o ẹ wá nǹkan fìdílé kẹ́ ẹ fìdílé nǹkan kẹ́ ẹ jẹ́ àjọ gbé agbada tòní kaná kájọ sí oúnjẹ tòní á sì rí i pé oúnjẹ aládìídùn ni bákan náà ni pé ẹ jẹ́ á gbé ọkọ̀ ojú omi tòní sórí agbami kájọ tú ọkọ̀ náà tó dá mi lójú ni pé èbúté ayọ̀ náà lájà sí ẹ jẹ́ ń bẹ̀rẹ̀ ètò tèní láti ọ̀dọ̀ wákìlì ṣé ẹ gbàgbé pé ní ọ̀sẹ̀ tó kọjá mo gbé wá wípé ní Abolongo ilé ọgbà ẹ̀wọ̀n tó wà ní Abolongo àwọn Fúlàní kan lọ síbẹ̀ wọ́n rèé tú àwọn ẹlẹ́wọ̀n tó wà ńbẹ̀ wọ́n tú wọn sílẹ̀ lélẹ́yìí tó jẹ́ pé wákìlì wà lára wọn bó tiẹ̀ tí hùn kó jẹ́ pé àwọn ọ̀gá ọ̀ṣọ́gbà ẹ̀wọ̀n tó wà ńbẹ̀ wọ́n ní kò tiẹ̀ sí wákìlì lọ́dọ̀ àwọn rárá lélẹ́yìí tá a mọ̀ pé kò rí bẹ́ẹ̀ nítorí pé lẹ́tà tí wárántì tí wọ́n fi gbé wákìlì lọ sí Abolongo àfihàn wá nínú fídíò tàbí hàn wá nínú ẹ̀ eléyìí túmọ̀ sí pé wákìlì ti wà nígboro lọ́wọ́lọ́wọ́ yìí mo sì pé ìjọba nígbà náà wípé ẹ jọ̀ọ́ ẹ bá wa kó àwọn ẹ̀ṣọ́ ológun ẹ bá wa kó wọn lọ sí ìlú Ayétẹ̀ àti Ìbàràpá lápapọ̀ torí pé mi mọ̀ pé wákìlì tó padà sígboro yẹn wọ́n ń padà bọ̀ wá gbẹ̀san gbogbo tó ṣẹlẹ̀ sí wọn ẹnu mi bí ẹni pé mo ríran ni o torí pé ẹnu náà ni mo kó igi sí lẹ́tà kan ló tẹ̀ mí lọ́wọ́ ó ti tẹ̀ mí lọ́wọ́ látijọ́ sátidé ṣùgbọ́n mò ń gbìyànjú láti pe bàbá tí wọ́n sọ pé ó kọ lẹ́tà yìí torí ẹni tí mo mọ̀ dáadáa ni láti Ayétẹ̀ bàbá yìí à ń pè wọ́n ní akọ̀wé àgbẹ̀ àgbàlagbà ni wọ́n sì jẹ́ ẹni tó jẹ́ pé àwọn náà ni wọ́n ń ṣojúṣòde fún ìlú Ayétẹ̀ ní Ìgàngán bàbá yìí ni wọ́n ló kọ lẹ́tà yìí o bàbá yìí ní àwọn rí lẹ́tà kan gbà láti ọ̀dọ̀ àwọn Fúlàní agbénipa wípé láàrin ijọ́ méje
sí ìgbà táwọn kọ lẹ́tà yẹn tí ìjọ méje náà sì bẹ̀rẹ̀ ọjọ́ sátidé tó kọjá yìí ẹ̀yẹn 30 oṣù kọkànlá oṣù kẹwàá ìyẹn ni pé 30th of October 2021 ní lẹ́tà náà tí àwọn Fúlàní kọ sí ìlú Ìgàngàn àti Tápà wọ́n ní ìjọ méjèèjì ìjọ yìí ni lẹ́tà yìí ti bẹ̀rẹ̀ sí ní kà ó torí ìjọ méje ni wọ́n láwọn fún wọn pé láàrin ìjọ méje àwọn bọ̀ wá yalu ìlú Tápà àti ìlú Ayétẹ̀ láì ní sí ẹnikẹ́ni láì sí ìbèṣùgbẹ̀gbà eléyìí yà mí lẹ́nu gidigidi gan nítorí pé tí mo sọ gan ló ń padà fẹ́ ṣẹlẹ̀ yìí kò sì ní ṣẹlẹ̀ lágbára Ọlọ́run. Bàbá náà sọ pé save our soul letter titled inevitable attack is looming. Bàbá yìí ní ẹjọ́ o ẹ gbà wá kalẹ̀ rà wá kalẹ̀ o nítorí wípé ìkọlùkọgbà látọ̀dọ̀ àwọn Fúlàní kò máa ń ṣe ohun tí ò ní ṣẹlẹ̀ ó ti fẹ́ ṣẹlẹ̀ báyìí. Ẹni tó buwọ́lu lẹ́tà náà ni bàbá Adéagbo Táíwò tí a mọ̀ sí akọ̀wé àgbẹ̀. Wọ́n ní wọ́n kọ lẹ́tà yìí sí wọ́n fi lẹ́tà náà ránṣẹ́ sí kọmíṣánná ọlọ́pàá ìyẹn ní pọ́gà pàpátá fún àwọn ọlọ́pàá ní ìlú Ọ̀yọ́ ní Ìbàdàn Mrs. Ngozi Ọ̀nàdẹ́kọ̀ tí ṣe kọmíṣánná fáwọn ọlọ́pàá nílùú Ọ̀yọ́. Lẹ́tà tí bàbá yìí gbà gangan tí àwọn Fúlàní kọ wọ́n ní wọ́n fi sínú lẹ́tà náà wọ́n fi ránṣẹ́ àwọn náà wá kọ lẹ́tà tí wọ́n lé lórí pé gẹ́gẹ́ bí àwọn ti ṣe rí gbà àwọn Fúlàní agbénipa wọ́n mà tó ti sọ pé ìlú méjì nílùú Ìbàràpá ní ọjọ́ wọ́n fún àwọn ní ọjọ́ méje péré wípé láàrin ọjọ́ méje yìí lélẹ́yìí tó bẹ̀rẹ̀ láti ọjọ́ sátidé 30 oṣù kẹwàá ọdún 2021 wọ́n ní wọ́n máa ń bọ̀ wá yalu àwọn ni wọ́n sọ pé láàrin ọjọ́ méje yìí àwọn ó yalu àwọn ní ìlú Ìbàràpá. Wọ́n wá kọ bàbá yìí wá kọ lẹ́tà wọ́n ní n tó yà àwọn lẹ́nu ìyẹn bàbá Táíwò iná ló tún sì sọ̀rọ̀ pé tó yà àwọn lẹ́nu ni pé àwọn rí Fúlàní 70 tí gbogbo wọn pátápátá wá láti ìlú Ògùn State nípínlẹ̀ Ògùn gbogbo wọn sì ni wọ́n ní AK-47 lọ́wọ́ ìbọn AK-47 wọ́n ní wọ́n dé ní ọjọ́ Jímọ̀ ọjọ́ 29 oṣù kẹwàá ọdún tá a wà nínú rẹ̀ yìí wọ́n ní wọ́n wá sí ìlú kan tá à ń pè ní Kóńkó ní ìlú Ayétẹ̀mbẹ̀ ni wọ́n wá o wọ́n ní ẹnìkan jẹ́ Lukman Kongo wọ́n ní ẹni yìí ní ìkọlùkọgbà débá tẹ́lẹ̀tẹ́lẹ̀ eléyìí ni àwọn Fúlàní wá tí wọ́n wá gbèjà wọ́n ní àwọn Fúlàní sì sọ pé fún tó ṣe yìí àwọn ń bọ̀ wá kọlù Ayétẹ̀ àti Tápà láàrin ọjọ́ méje. Ẹ wo lẹ́tà yìí ni wọ́n fi ránṣẹ́ sí kọmíṣánná ọlọ́pàá ní tí mo wá fẹ́ sọ lórí ẹ̀ ni pé lánàá yìí fídíò tí mo fi ránṣẹ́ wọ́n bi gọ́fúnà Ṣèyí Mákindé léèrè wípé àwọn ará Ayétẹ̀ àwọn ará Ìbàràpá gbogbo wọn ni wọ́n ké ni wọ́n pariwo pé gómìnà yìí ó fi àwọn lẹ̀ gómìnà sì sọ gbogbo ètò ààbò tí àwọn ṣe. Mo wá rẹ́rìn-ín lẹ́tà ni wọ́n ti fi ránṣẹ́ yìí lẹ́tà làwọn Fúlàní ti fi ránṣẹ́ yìí náà làkà yìí. Bàbá Táíwò Adéagbo tá a bá wo fídíò gọ́fúnà Ṣèyí Mákindé tán màá máa tíráì bàbá Táíwò Adéagbo tí n bá rí wọn pé màá fẹ́ ká gbọ́rọ̀ lẹ́nu wọn direct tó bá jẹ́ lóòótọ́ ní n tá a gbọ́ tó bá jẹ́ pé lóòótọ́ làwọn Fúlàní agbénipa yìí tó bá jẹ́ pé lóòótọ́ ni wọ́n kọ lẹ́tà bàbá kọ̀wé àgbẹ̀ màá pè wọ́n ṣùgbọ́n kí n tó rí wọn pé ó yá ẹ̀jẹ̀ á tún padà tún lọ wo nǹkan tí gọ́fúnà Ṣèyí Mákindé sọ pé àwọn ti ṣe sílùú Ayétẹ̀ sílùú Ìbàràpá generally ń bọ̀. fẹ́ bèrè tẹ́ fi ń sọ̀rọ̀ ọ̀nà òun náà ní ti ọ̀rọ̀ àwọn Òkè Ògùn a gba ìbéèrè tó pọ̀ lórí àwọn Òkè Ògùn àwọn kan sọ pé ó dàbí pé ẹ fi gbogbo ìlérí tẹ́ ẹ ṣe fún àwọn kẹ́ tó wọlé ẹ pa àwọn tì débì kan òun ló dífá fún pé ètò ààbò àwọn tó mẹ́ẹ̀ níbẹ̀ ṣe tó bí àwọn ṣe rò pé ẹ máa gbèjà wọn ní Òkè Ògùn lórí ọ̀rọ̀ ètò ààbò. ká tó déjọba kò sí nǹkan kan tó ń jẹ́ Àmọ̀tẹ́kùn ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ṣùgbọ́n àṣẹ nísìnyí gbogbo àwọn tó ń gbé ìpínlẹ̀ Ọ̀yọ́ tẹ́ bá sọ fún wọn pé ẹjẹ́ council Àmọ̀tẹ́kùn ẹ̀yin náà try kẹ́ fi sí orí kìíní yín pé ǹjẹ́ ó dáa
àbí kò dáa ká cancel àmọ̀tẹ́kùn máa ṣe bẹ̀ ṣe sọ́yìn. bẹ́ẹ̀ ni ẹgbọ́n nǹkan tí àwọn èèyàn sọ. So challenges ètò ààbò ní Nàìjíríà tẹ́ bá compare the general situation pẹ̀lú the situation wa lọ́yọ̀ state a tún máa dúpẹ́ ni wípé at least ní Ọ̀yọ́ state gbogbo ibi tí ò sí coverage tẹ́lẹ̀ tó jẹ́ pé àwọn agbófinró wọn ò lè wà nìbàdàn kí wọ́n bá ẹni tó wà ní Ṣakí sọ̀rọ̀ tẹ́lẹ̀ wọn ò lè wà nìbàdàn kí wọ́n bá ẹni tó wà ní Kìṣí sọ̀rọ̀ wọn ò lè wà nìbàdàn kí wọ́n bá ẹni tó wà ní Èrúwà àbí Igbóọrà àbí Ayétẹ̀ sọ̀rọ̀ wọn ò lè wà nìbàdàn kí wọ́n bá ẹni tó wà ní Ògbómọ̀ṣọ́ àbí Ìrẹsàdú kí wọ́n bá wọn sọ̀rọ̀ coverage yẹn ti wà nsìn and massively ni a fi owó sínú ọ̀rọ̀ ètò ààbò. Ìgbà tá a kọ́kọ́ wọlé bí àìmọye ọkọ̀ tá a ti rà fún patrol vehicles tá a ti rà fún àwọn agbófinró láti ensure pé iṣẹ́ wọn ń lọ and the cooperation also between those agencies I think we've never had it so good. Nǹkan tẹ́ ẹ̀ sọ ni pé àwọn èèyàn òkè ògùn yẹn o ètò ààbò wọn ẹ mójútó lẹ́ ń sọ báyìí. Nínú ìjọba tá a wà yìí ni a ti wá bá Inspector General of Police ta ní kí wọ́n fún wa ní police mobile squadron tá a gbé lọ sí àgọ́ ààrẹ so ń sìn àgọ́ ààrẹ lọ sí Ṣakí rapid response ní fún àwọn tí wọ́n ti wà ń bẹ̀ a ti apply for another one ń sìn náà pé kí wọ́n fún wa ní another police mobile force fún Ọ̀yọ́ tó lè cover lọ síbi Ìlọ́ra farm settlement and all of those areas. So àwọn aráàlú wọ́n mọ̀ pé lórí ètò ààbò comparing the general situation táwa wà tá a bára wá ń sìn generally ní Nàìjíríà àti Ọ̀yọ́ state is still one of the safest ṣẹ̀rí ọ̀rọ̀ ètò ààbò yẹn ní Nàìjíríà. Òun ló bí ọ̀rọ̀ tí wọ́n fi gbé oríṣiríṣi ìbéèrè jáde lórí èròǹgbà tiyín àti ipa yín lórí ọ̀rọ̀ Sunday Igboho lórí ọ̀rọ̀ Yorùbá Nation. Kí ni nǹkan tí ẹ lè sọ lórí Yorùbá Nation tí àwọn èèyàn ń béèrè fún pé torí kò sí ètò ààbò náà ṣe ń sọ pé kíká ọlọ́múdánmú ìyá ẹ̀gbẹ́ òun náà ló bí tí àwọn ajìjàgbara bíi Sunday Igboho ṣe dìde pé àkíńṣe ọmọ àlè nílẹ̀ Yorùbá. Kí ni ẹ rí sí ìyẹn? ẹni tẹ́mi lè sọ ni pé orí bíbẹ́. tó gọ́fúnà wa sọ pé gbogbo ayé ló mọ̀ pé ibi táàbò pọ̀ sí tù tó dáa jù òun náà nílùú Ọ̀yọ́ ẹ gbọ́ ṣé bẹ́ẹ̀ ni ṣé ìlú Ọ̀yọ́ ni ààbò tó dáa pọ̀ sí jù? Bàbá akọ̀wé àgbẹ̀ àwọn ni mò ń gbìyànjú láti pè látàárọ̀ yìí láti bí aago 3 mo ti ń try nọ́mbà wọn kí n sọ fún wọn pé kí wọ́n gbáradì lórí ètò ṣùgbọ́n nọ́mbà yìí ríǹgì ni wọn ò tí ì gbé torí mi kú sọ fún wọn tẹ́lẹ̀ mi rí wọn sọ fún tẹ́lẹ̀ pé mo fẹ́ gbé wọn wá sórí ètò tọ́lọ́mbà sì nìkan pè padà ká tó parí ètò máa pè wọ́n máa bá wọn sọ̀rọ̀ mo fẹ́ kí wọ́n sọ fún gbogbo ọmọ Nàìjíríà pé lẹ́tà yẹn táwọn Fúlàní kọ òdodo ọ̀rọ̀ ni mo fẹ́ ká gbọ́gbọ́ lẹ́nu wọn kí gọ́fúnà wa náà dẹ̀ gbọ́ torí ó dá mi lójú pé irú fídíò yìí ó máa ń dé ọ̀dọ̀ gọ́fúnà Ṣèyí Mákindé wọ́n máa ń rírú ẹ̀ wò tó bá ti jọ mọ́ ọ̀rọ̀ Ọ̀yọ́ state ẹjọ́ lẹ́ẹ̀kan sí mo tún pèpè Madam Ngozi Ọ̀nàdẹ́kọ̀ tí í ṣe kọmíṣánná ọlọ́pàá nílùú Ọ̀yọ́ àti gómìnà wa Ṣèyí Mákindé ẹ̀yin méjèèjì ojú ò gbọ́dọ̀ ti ìlú Ìbàràpá o àwọn Fúlàní yóò tún gbọ́dọ̀ rí ọṣẹ́ ṣe nílùú Ìbàràpá àmọ́ wọ́n ti pa tó ti tó bẹ́ẹ̀ kóńkó jábélé ọ̀rọ̀ lẹ́yìn náà gbọ́ yìí ẹ ti ẹ̀ ṣe eléyìí kẹ́ ẹ fi convince àwọn èèyàn kẹ́ ẹ fi pa gbogbo ẹni tó sọ pé ẹ mọ̀ nípa tó ṣẹlẹ̀ sí Olóyè Ìgbòho kẹ́ ẹ fi pa gbogbo wọn lẹ́nu mọ́ o ẹ yá dìde sí ọ̀rọ̀ àwọn Ìbàràpá yìí Ayétẹ̀ àti Tápà ni wọ́n láwọn ń bọ̀ ẹ gbọ́dọ̀ jẹ́ káwọn Fúlàní ìwárí nǹkankan ṣe torí pé a ò ṣetán láti tún sunkún ẹnikẹ́ni mọ́ nílùú Ìbàràpá ẹ jọ̀ọ́ gbogbo ẹ̀yin tí ẹ jẹ́ elétò ààbò gbogbo yín là ń pè lásìkò yìí ẹ̀yin ọmọ ìlú Ìbàràpá náà méjèèje gbogbo ìlú Ìbàràpá ni kó dìde mọ́ ọ̀rọ̀ yìí Ayétẹ̀ ní kọ́kọ́ Ìgàngán ní kọ́kọ́ kì í ṣe Tápà nìkan ẹ má jẹ́ kó jẹ́
local government yìí nìkan kó má jẹ́ Ìbàràpá South local government nìkan ni ọ̀rọ̀ yìí máa kàn gbogbo gbà gbogbo Ìbàràpá generally ní kẹ́ dìde gbogbo ẹ̀yin ọdẹ gbogbo yín pátápátá ní kẹ́ dìde mọ́ ọ̀rọ̀ yìí nǹkan kan ò gbọ́dọ̀ tó ṣẹlẹ̀ ní Ìbàràpá mímọ̀ wípé àfi tí kì bá ṣe pé lódodo ó ní wákìlì jáde sí gbòòrò ó mọ̀ pé wọ́n ń padà bọ̀ torí iṣẹ́ ọṣẹ́ tí wọ́n fẹ́ ṣe yìí náà ni wọ́n ṣe yọra wọn sílẹ̀ káàkiri nǹkan aburú gbà òlélẹ́ ìjẹ́ kò sí gbọ́dọ̀ ṣẹlẹ̀ o kò gbọ́dọ̀ ṣẹlẹ̀ àwọn Fúlàní agbénipa tá à ń sọ yìí ọ̀nà míì tí wọ́n tún gbà ní ìsìn òun náà ni kí wọ́n máa lọ sí àwọn ilé ẹ̀kọ́ gíga káàkiri láìpẹ́ yìí ni wọ́n lọ sí Táyé Ṣọ́lárìn University of Education ní Ìjagun nípínlẹ̀ Ògùn ni wọ́n lọ bí àmọye ọmọléèwé ń bẹ̀ àgbọ̀n nǹkan tó ṣẹlẹ̀ dọ̀la bí wọ́n ti fi wọ́n lẹ̀ o bí wọ́n fi wọ́n lẹ̀ tí àwọn ọmọ skul náà tí wọ́n yarí gan-an tí wọ́n láwọn ò ní wọlé kò sì ní síṣẹ́ àyàfi tí wọ́n bá wọn gbé àwọn ọmọ àwọn tí àwọn Fúlàní agbébọn gbé ń bẹ̀ nínú jẹ́jẹ́ wọn pé léni tí mo tún bá yé sọ̀rọ̀ yìí àwọn Fúlàní yìí tún lọ ègé wọ́n tún lọ sí University of Abuja wọ́n tún lọ jí wọn gbé ń bẹ̀ wọ́n sì ń gbé professor ni wọ́n ń gbé doctor a sì sọ pé ìlú ìfararọ nílùú ìtòrò àwọn èèyàn sọ pé dandan ẹfà wọ́n lẹ̀ káwọn máa lọ ní rárá ẹ wò ẹ̀wòrán tí mò ń pa mò ń bọ̀. At about 12:30, the bandits invaded the Giri staff quarters and took away university staff, where some are members and their relations. The number of people kidnapped, they are 6 in number. Professor Oboskolo's son and daughter were kidnapped. Professor Obansa and his son were kidnapped. Dr. Tobins from engineering was also kidnapped. And Sambo Mohammed from registry was also kidnapped, making a sum total of 6 individuals that were taken away early hours of this morning. When we received the distress call of sporadic shooting in the university quarters here, Giri, so we mobilized, we sent reinforcement, we called our sister agency, 176 Battalion, who also came to our aids, together with the internal security of the university. They've been on the trail of the hoodlums and those kidnapped, and they are on their trail. By the grace of God, we will rescue them. èrò tó ń lọ sókè òkun ẹ̀yìn dà. ságbàsúlà àti máa wálé iṣẹ́ tó kójú òṣùwọ̀n láti bá ní ṣètò ìwé ìrìnnà ní kókó. ọpẹ́ o. ṣíṣe ìwé ìrìnnà dìrọ̀rùn ká bá ní ṣètò ilégbèé fún ìgbádùn àkókò ìsinmi lẹ́nu iṣẹ́, ìrìn àjò afẹ́ fún àwọn akẹ́kọ̀ọ́, lílọ sí Mẹ́kà òun Jerúsálẹ́mù, ó fẹ́ lọ kàwé lókè òkun, iṣẹ́ kíkọ́ lókè òkun àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Force Excellent Able Travels and Tours Limited wọ́n gba òǹtẹ̀ lọ́dọ̀ ìjọba pẹ̀lú àwọn àjọ elétò ìrìn àjò ojú òfurufú. Force Excellent Able Travels and Tours Limited àwọn gan lọ́ba láti bá wa dòwò pọ̀. ẹ lè pe 09055052472. ẹ sì lè tí àtẹ̀ránṣẹ́ sórí +639 174 163 562. wọ́n wà ní nọ́mbà 45 Shokenway Òkè Ìjẹun Abẹ́òkúta ní ìpínlẹ̀ Ògùn. ẹ lè kàn sí www.excellenttravels.com.ph. Force Excellent Able Travels and Tours Limited. ìrìn àjò dìrọ̀. tó ẹ káàbọ̀ padà ká tó wọlé àpolówó Force Excellent Travels àwọn tí wọ́n yanrantí lórí mímáa báyàn ṣe ètò ìwé ìrìnnà ìwọ tó fẹ́ lọ sí lóyìnbó àbó fẹ́ tì lóyìnbó padà sí Nàìjíríà ẹ sì nídìí ìwé ìrìnnà ẹ nídìí bẹ́ẹ̀ ẹ nílò báwo lẹ ṣe fẹ́ dé ìlú kan sí ìlú kan ẹ sàpè Force Excellent Travels ní agbára Ọlọ́run wọ́n bá yín ṣe yàtọ̀ sáwọn 419 ẹ ò ní sunkún lé lórí. Bẹ́ẹ̀ náà ni pé wọ́n tún máa ń báyàn ṣètò hòtẹ́ẹ̀lì tí ẹ lè dé sí nílùúkìlùú tí ẹ bá lọ. ẹ gbá wọn láago nọ́mbà wọn náà lè rí yẹn tí ẹ bá gbá wọn láago ẹ rí i pé ìdùnnú ni ó gbẹ̀yìn ọ̀rọ̀ yín. ohun tó ṣẹlẹ̀ nílùú Àbújá lẹ rí yìí o ohun tó ṣẹlẹ̀ nílùú Àbújá ẹ
òun náà lẹ́rí yìí ṣe tún bá wọn tí wọ́n tún gbé tọmọtọmọ bí àkàrà ni wọ́n ti ẹ̀gbá wọn tí wọ́n gbé lọ́tẹ̀ yìí ó tún di kan tún máa fi bílíọ̀nù mílíọ̀nù 100 of million kan tún máa fi gbára wọn lẹ̀ níjọ́ wo la fẹ́ bọ́nú eléyìí gbogbo ayé sì ń pe federal government pé kí wọ́n pe àwọn aráabí yìí kí wọ́n pè wọ́n ní terrorist mínísítà fún ètò ààbò minister of defence sọ pé àfi dandan káwọn tẹ̀lé ìlànà kan náà ìlànà tí wọn ò tẹ̀lé kan tó so lóyè Ìgbòho di terrorist ìlànà tí wọn ò tẹ̀lé kan tó pe àwọn IPOB ní terrorist tó láìpẹ́ ìbémi ṣe ń wo ọ̀rọ̀ àwọn IPOB yìí ó fẹ́ súnmọ́ kí wọ́n fún wọn lómìnira láìpẹ́ ìdí ni pé bí mo ti bá yín sọ̀rọ̀ yìí wọ́n bá ti wà ń kóòtù kódà àwọn àjọ kan dìde láti ilẹ̀ Haúsá wọ́n tún gbé federal government ìjọba àpapọ̀ wọn gbé wọn lọ kóòtù pé ẹ fún àwọn aráabí ní ààyè jẹ́ kí wọ́n máa bá tiwọn lọ wàhálà wọn ti pọ̀ jù ẹ fún wọn rẹfẹrándọ̀mù wọn jẹ́ kán máa lọ ó yà mí lẹ́nu àwọn nǹkan tí mo gbọ́ tí mo sì fojú ara mi rí jẹ́jẹ́ mọ̀ pé wọ́n lọ kóòtù lénìí kóòtù tún ìsún ìgbẹ́jọ́ yìí kódà wọ́n ti bẹ̀rẹ̀ ìgbẹ́jọ́ wọ́n wá sún sí January pépà náà làwọn ò gbẹ́jọ́ ẹ̀ wọn ó súnmọ́ bí mo ti ń wò lọ́tún lọ́sì ṣé ẹ gbàgbé pé International Court of Justice àwọn náà ti kọ lẹ́tà síjọba àpapọ̀ àti Kenya lórí ọ̀rọ̀ Nnamdi Kanu nígbà táwọn arábí yìí ṣe báyìí Yorùbá ń kọ́ Yorùbá ń táwa ń ṣe kiri oníkáwa máa takora wa ká máa ṣe kìtara wa àwọn tí wọ́n tún jìjàdù pé kí Yorùbá lọ kárí ẹ̀yìn freedom wa gbà àwọn èèyàn tún tako wọn káàkiri ni ẹjẹ́ ẹ̀wò tí àwọn agbẹjọ́rò wọn tí wọ́n bá bọ̀ láti kóòtù mò ń bọ̀. The group had filed a suit in June asking the courts to compel the National Assembly to hasten the exit of the southeastern region before concluding the amendment of the country's constitution. According to them, their action was informed by the need to stem the tide of violence being allegedly done by the agitation for secession. However, the suit could not be heard due to the absence of a trial judge, Justice Nyangeko, who was said to be out on an official assignment. We have a motion on notice. We decided not to come expected because we want all parties to respond to the motion on notice, seeking injunction to restrain the National Assembly from taking further steps with respect to this issue of a constitutional amendment. Because the argument is simple. Some people are saying they are not interested in the country. You are amending constitution to even create states in territories that are trying to say we are not interested in the marriage. So we felt the right thing to do is to ask the National Assembly to stop in the overriding interest of the country to address this issue. The issue of self-determination is not an issue of opinion. It's the general view of the people concerned. Everyone is a stakeholder, most especially in the areas that are interested in self-determination, having their own country. Each and every adult member has a right to vote as to where his opinion lies. Because we keep having counter arguments, some saying we want to go, some saying no, we need presidency, some saying no, we want to stay, we are not part of this. The best way to get a general view on the matter is to allow people to express them, their rights under the law, and that's why we are in court. Under the Constitution of Nigeria, there is no provisions to the best of our knowledge that allow for self-determination. Ó súnmọ́ kí àwọn méjèèjì kí àwọn aráabí kí wọ́n gba ìtúsílẹ̀ lọ́wọ́ Nàìjíríà láìpẹ́ torí pé oníwà ti ń sọ ẹlẹ́yìn náà ti ń ké wípé kí wọ́n fi àwọn IPOB sílẹ̀ kí wọ́n jẹ́ kí wọ́n máa lọ wọ́n dẹ̀ tún ti wá ní ìgbéniníjà láti ọ̀dọ̀ àkọ́kọ́ náà ICJ ó gbé wọn níjà ẹlẹ́ẹ̀kejì àwọn United Nations àwọn náà tún wà lẹ́yìn wọn Yorùbá yoyoyo bí iyún alẹ́ Yorùbá rorúrú bí omi òkun ṣé lóòótọ́ ni Yorùbá jẹ́ bàbá Yorùbá lọ́tẹ̀ Yorùbá
Yorùbá oníkèéta níbi táwa ti jókòó tá a ti ṣe kèéta ara wa ẹ wo bí àwọn ará bí ṣe ń lọ pẹ̀lú pé wọ́n ń gbé wọn pa wọ́n sàsọ pé rárá sẹ́ ẹ mọye wọn tó ti tẹ́mi wọn ti lọ sí àwa ń tiwa à ń tọwọ́ ọmọ wọn baṣọ ni àwọn ọmọ ọkọ kọ̀ọ̀kan wà nílẹ̀ Yorùbá o tó jẹ́ pé wọn ò kí ẹ̀ tó bá ṣẹlẹ̀ sáwọn àwọn kan ohun làwọn ń gbé sókè pé sẹ́ẹ̀ àwọn kan sì wà wọ́n faraṣe ni pé kò sí ọ̀rọ̀ bẹ́ẹ̀ làwọn kan wà tó jẹ́ pé ìlú kó rẹ̀yìn kó wó kó bàjẹ́ làwọn ń lù tí wọn ìbá má ṣe bẹ́ẹ̀ ni àwa jẹ́ pé Yorùbá la bá di tó lọ ṣẹlẹ̀ sílé Ìgbòho ìbá má jẹ́ pé kí kó bàjẹ́ làwọn kan lùlù ẹlẹ́ Yorùbá ni Ìgbòho bá wà níbi tó wà káwọn olórí tá a pè lólórí ilẹ̀ Yorùbá má sọ kankan dín sìn nínú fídíò Ṣèyí Mákindé ta play yẹn bóyá kan tún bá mi play bí tí mo ní kó dá dúró sí Ṣèyí Mákindé dìdí sọ ni wípé kò sí tó jẹ́ Yorùbá nation gọ́fúnà tá dìbò yàn nílẹ̀ Yorùbá bí òrò lóṣèlú náà tó lè fọwọ́ sí Yorùbá nation ìdí tó fi lè fọwọ́ sí ojú wípé ibi tí wọ́n ti ń jẹ tówó ti ń wà ní wọ́n ti wọ̀ pé tán bá ti gba Yorùbá nation gbogbo táwọn rí jẹ yóò ní sí mọ́ 32 million 26 million lóṣooṣù owó àwọn wọn kókókókó wọn gbàgbàgbà wọn rí bí kó sí mọ́ ìyá dẹ̀ ń jẹ mẹ̀kúnnù bí ẹni fẹ́ kú ọ̀pọ̀lọpọ̀ kàwé tán wọn ò ríṣẹ́ fi ṣe àìmọye bàbá tó jẹ́ pé látàárọ̀ ṣúlẹ̀ bó bá dé náà ló bá parí iṣẹ́ náà lójúmọ́ tó máa mú dání ó ti di value bí tí Nàìjíríà worst dé sí kẹ́kọ́ 10,000 naira dání kò ní value mọ́ níbi tí ọ̀rọ̀ yẹn worst sí àwọn ọmọ ni wọ́n ń gun márúwá kiri odindi graduate márúwá náà ń gùn kiri odindi graduate bá di ọ̀kadà àwọn ṣe 5,000 ṣe 10,000 lóṣù ni wọ́n fi ń lọ graduate kiri a dẹ̀ sọ pé things are going well we still believe in one Nigeria fortunately nínú fídíò yẹn Gọ́fúnà Ṣèyí Mákindé sọ ń bẹ̀ wípé àwọn ò tí ì rí ibi tí ìyànjẹ tó ti ń wáyé láyé ìrí bíi tìjọba yìí wọ́n ní kò tí ì ṣẹlẹ̀ rí Nàìjíríà tó bó ṣe bá ń túmọ̀ ẹ̀ play ní láti bẹ̀rẹ̀ yẹn ni o bá ń play ẹ̀ láti bẹ̀rẹ̀ yẹn ibẹ̀ ni wọ́n ti sọ̀rọ̀ yẹn wọ́n láwọn ò tí ì rí ibi tí ìyànjẹ tó ti wáyé nínú ìjọba kan rí lẹ́yìn ìjọba tá a wà nú ẹ̀yìn tádẹ̀ ni wọ́n yàn jẹ ṣebí Yorùbá náà yàn jẹ bá ń play fídíò yẹn mò ń bọ̀. The major problem tá a ní Nàìjíríà lénìí the major problem báwa ṣe rí ó ní issue disunity kò sí ìṣọ̀kan in fact èmi ò tí ì rí pé kí àwọn ẹ̀yà tó wà ní Nàìjíríà ká yapa báyìí rí láti ìgbà tí mo ti dàgbà díẹ̀ tí ó jẹ́ pé mo ti ń tẹ̀lé bí nǹkan ṣe ń lọ ní Nàìjíríà nísìnyí tẹ́ bá lọ sí North West àwọn bandits ni wọ́n operate ń bẹ̀ tẹ́ bá lọ sí North East àwọn insurgents ni wọ́n operate ń bẹ̀ tẹ́ bá lọ sí North Central farmers elders clashes tẹ́ bá wá sísàlẹ̀ náà lọ́dọ̀ wa ń bì is the same thing mi ò ń gbọ́ rí tẹ́lẹ̀ pé ìyàtọ̀ wà láàrin Haúsá àti Fúlàní gbogbo wa rò pé ẹyọ kan ni ṣùgbọ́n sìn tẹ́ bá lọ sí bíi Yobe Zamfara even Sokoto rí i pé àwọn èèyàn sọ pé Haúsá ó ń pa Fúlàní so tí PDP bá wá dé tó jẹ́ pé gbogbo ipò ta zone káàkiri different zones Nàìjíríà wọ́n wá ń padà wá wọ́n ń sọ pé àfìmọ̀ṣọ̀kan ẹni tá a mú síwájú ní ó yẹ kẹ́ ẹ mọ̀ pé n ta fẹ́ ṣe fún Nàìjíríà nípa ìṣọ̀kan àti ń ṣe nínú PDP
rí wọn. ẹ gbọ́ olóhùn ò ríbi tí ìyapa ẹnu láti ìgbà tó ti wà kékeré tó ti ń dàgbà bọ̀ kò sí ìyapa ẹnu tó bí ti gbà yìí kò sí ìyànjẹ tó ti gbà yìí yet a sì sọ pé ẹ tá a fẹ́ náà ní ìṣọ̀kan Nàìjíríà a fẹ́ níbo kì í ṣe pé mo fi dàlúrú kì í ṣe pé mo fi sọ̀rọ̀ bàjẹ́ ṣé àwọn tó lùlù kówókówó ní gbogbo ìgbà yìí Yorùbá ń bo la gbójú sí Yorùbá ń bo la gbé làkàyè wá sí àfi dandan káwa náà ṣe ẹwọ́ táwọn IPOB ṣe èmi ò ní ká yìnbọn pààyàn mi ò ní ká dàlúrú mi ò ní ká máa jólé jókòó ṣùgbọ́n àwa náà lè parapọ̀ káwa náà sọpọ́tì ara wa kájọ jàjẹ́ ẹyọ kan one cause the common cause is afẹ́ kí Yorùbá náà dá dúró bẹ́ẹ̀ àwọn kan wọ́n máa lùlù kówókówó àwọn kan wọ́n máa lùlù kótòkótò bẹ́yìn ṣe ń fà sókè làwọn kan máa fà sílẹ̀ nítorí nǹkan rí jẹ kò ní yà wá lẹ́nu lọ́la o tá a bá gbọ́ pé wọ́n declare Republic of Biafra mo mọ̀ pé báyìí Yorùbá náà máa sáré eré tá a sá ní ìsìn eré tó jẹ́ pé ní àwọn tí wọ́n ń sá eré yẹn ń ṣe látó ń kó bá wọn ẹ wo ibi tí Ìgbòho wà nítorí kíni nítorí ìfẹ́kúfẹ̀ẹ́ mọ́tara ẹni nìkan tó wà láàrin àwọn tó pera wọn lólórí nílẹ̀ Yorùbá àwa tá a tún jọ ọmọ ẹ̀yìn náà ńkọ́ ebi ṣe là ń gbéra wa lẹ́sẹ̀ fídíò kan máa tún jáde kílẹ̀ tó ṣú lénìí kó tó dòru mo máa release fídíò kan interview tí wọ́n ṣe fún Kóńkó fún Jábélé fúnra rẹ̀ ó ní Kóńkó Jábélé ní ìnagijẹ òun wọ́n wá pè ní Jábélé interview tá a ṣe fún live and direct ẹ gbọ́ gbogbo bí sún ṣe kú àti bọ́bẹ̀ ṣe bẹ́ lẹ́nu Jábélé wọ́n gbé wá sí Zoom kan ni tí wọ́n interview ẹ̀ live and kódà ó ṣe ó tún yọ ọ̀bẹ báyìí ó fi búra tàwa lólè ta lólè agbọ́nsẹ́ òyìnsẹ́ ojú olókòrè kúdùkúdù yìí Yorùbá ló ṣiṣẹ́ yẹn Yorùbá náà ló ṣiṣẹ́ Fábíọ́lá tàbí ọkàn fi pàdánù Yorùbá ní Yorùbá náà ló ṣe Awólọ́wọ̀ pa Yorùbá tiẹ̀ ló gbé lójú sẹ́wọ̀n Yorùbá ní ó tún ní tẹ́lẹ̀ náà sí Yorùbá látúnká mọ́ díẹ̀ Yorùbá jọ̀wọ́ ní kí ló dé náà tá à bára wa tó dó tọrọ kí ló dé tá à pé ìfúnnú wa ìdọ̀fóró nú wa àrònú wa àtẹ̀dọ̀ ká bá sọ̀rọ̀ kákọ̀ọ́yà alájẹbánu kalẹ̀ ìyà ń jẹ ọmọkùnrin ìyà ń jẹ ọmọbìnrin ìyà ń jẹ ọmọdé ìyà ń jàgbà yet some people still believe no kò sọ̀rọ̀ wọn Nàìjíríà yẹn la dúró lé o ẹ lọ́wọ́ gbàgbéje àwọn èèyàn nílùú òyìnbó tí wọ́n ò lè wálé obìnrin kan pè mí láàárọ̀ yìí àánú ẹ̀ ṣe mí gan-an ó ní bàbá Gbàgede mọ̀ ó ní pílánì mi tẹ́lẹ̀ ni pé ní agbára Ọlọ́run tó bá ti di March 2020 ó ní mo ti di gbogbo ẹrù mi tán ó ní bóun ṣe wò ní 72 lòun ni màmá yẹn ó ní mo ti dẹrù mi tán ó ní mo ti sọ pé mo rìtáyà ní January ó ní mo ti wá sọ pé màá fi February March màá fi ṣe gbogbo nǹkan tí bá máa ṣe láti March báyìí mo tọ́ sí Nàìjíríà nìyẹn wọ́n ní mo ti ra gbogbo mo ti ṣe gbogbo tí mo fẹ́ máa ṣe jẹun láyé mi mo ti ṣe sí Nàìjíríà ìyá lóhun ò tó wọlé mọ́ báyìí o pẹ̀lú gbogbo tó ń ṣẹlẹ̀ yìí tẹkùntẹkùn níyà ẹ fi bá mi sọ̀rọ̀ pé inú òtútù lòun wà yìí olótútù tó sọ pé kò ń ṣàṣe farada yẹn délẹ̀ ó lóun lówó lé òun ò tó náà iléeṣẹ́ wà bí òun ò tó lọ́bẹ̀ onímọ́tò òun náà bò mọ́sí gáràjì ní Nàìjíríà ni ó ní tí wọ́n wá bóun kú kóun débẹ̀ ó ní ṣé òkú tí ẹ̀wà kóun máa fojú kan Nàìjíríà òun mọ́ gbàgbéjì àwọn èèyàn ni wọ́n wà bẹ́ẹ̀ tẹ́rù bá wọn àti wálé kò wákàtí wálé náà pléènì wo náà fẹ́ wọ̀ wá
ṣé kán láǹdì léni kí Fúlàní Yorùbá náà dẹ̀ ló tún máa fún Fúlàní lọ́wọ́ ní tó yà mí lẹ́nu nìyẹn Yorùbá náà ló tún máa fún Fúlàní lọ́wọ́ pé ẹnìkan ṣẹ̀tà Amẹ́ríkà dé lọ́dọ̀ wa ẹ lọ kidnap ẹ̀ níjọ́ wo la fẹ́ bọ́ Yorùbá ìṣọ̀kan la lè fi lo life ìṣọ̀kan ẹ̀wọ̀n tá ara bí ń ṣe títí máa wọn àgbààgbà wọn ni wọ́n ń dìde torí pé ọmọdé ń sọ àgbà sọ ní làwọn Haúsá fi sọ pé ẹ ti sú wa ẹ máa lọ bọ́ nítorí pé Yorùbá a ṣe kíìsì ẹsẹ̀ wọn a ṣe láfùrọ̀ wọn náà ṣe wò pé a ṣe lè fìyà jẹ yín ẹ̀yìn gbọ́kọ́ dárúkọ Yorùbá mọ́ ń tán dárúkọ àwọn tí wọ́n sún federal government sí kóòtù pé àwọn sọ pé kán jẹ́ kí káwọn Yíbò máa lọ ẹni kan fi Yorùbá lẹ́ẹ̀kọ́ ẹni kan kọ Yorùbá mọ́ àtọ̀rọ̀ tí mo pe Yorùbá gbọ́ wọ́n bá ti ju àgbàdo fádìyẹ ń sìn kí apàpà lẹ má gbàgbé ogun tó ń ṣẹlẹ̀ tó fà á nìyẹn mo ní fídíò kan bí nígbà tí àwọn ìyá jìyà títí Yorùbá níran mẹ́ta kì í tòṣì ìran mẹ́rin pàápàá tán bá ṣọ́ra wọn á tòṣì kódà ìran méje níran méje ò bá ṣọ́ra á tòṣì inú tán wà yìí nígbà tí àwọn òbí tí wọ́n ń gbénú ilé tó jẹ́ kìdó omi ni mo ti gbé fídíò yẹn wá bírí ẹ tún wá wo iléèwé táwọn ọmọ wọn lọ ṣèlú la wà ìṣá ètò tún wá bà nínú jẹ́ ni pé ẹ rí àwọn ọmọ yẹn tí wọ́n ka national anthem tó tún wá pledge fún Nàìjíríà nínú omi Nàìjíríà tó ti gbàgbé wọn pátápátá tí ò tiẹ̀ mọ̀ pé wọ́n ní future àwọn yẹn tún ka pledge ó yẹ kí ojú ti àwọn tí wọ́n jẹ́ olórí wa kí wọ́n wá àwọn ọmọ yẹn kọ̀ọ̀kan wá léèwé yẹn kan I pledge to Nigeria my country to be faithful loyal and honest nínú iléèwé omi nínú omi tójò bá rọ̀ òjò yẹn máa rọ̀ pa wọ́n mọ́ iléèwé ọ̀hún kọ́ ẹ̀ tí rí síbi pákó ni tí ó borúfù ti já tán tí ó dá aṣọ bójú mu tó yẹ kó rí bẹ́ẹ̀ nílùú tó lọ́ba tó níjòyè ṣé bí tí Yorùbá láwọn fẹ́ rèé ṣáwa lè gba Yorùbá nation wa káwọn ọmọ wa máa lọ rú iléèwé bẹ́ẹ̀ káwọn kan nu wa máa gbérù nú ilé omi bẹ́ẹ̀ mo ń bọ̀ ẹ wo tí mò ń wí rèé.
ilẹ̀kẹ̀ pọ̀ ń gbó kí ṣọ̀gbó tó yan kele láàyò ọ̀pọ̀ igi ní ń bẹ ní gbó ká tó fi gé ọmọ gbẹ́gbẹ̀dù ilé ìwé Calvary tí ń bẹ ní Arépo ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta mọ́gbà kákọ́ ọmọ ní ìmọ̀ ẹ̀kọ́ ìwé tó yanrantí tí ò lábùlà àní tẹ̀gàn ní ẹ̀ ilé ìwé Calvary ní ẹjẹ́ àgbé fún o yàrá ìkówé sí tó kún fọ́fọ́ fún ojúlówó ìwé yàrá àṣedọ́rawò tó ní àwọn irinṣẹ́ ìgbàlódé tí ìmọ̀ ìjìnlẹ̀ bíbá yàrá ìkàwé tí ń pe ọmọ wá kàmí dánwò ńlọ́bì ìyá ọ̀kẹ́rẹ́ àyè ìgbaniwọlé ń bẹ sí àwọn yàrá ìkàwé bíi ìwé ń derí àbá òṣòfò nursery primary girama kékeré tòun girama àgbà ìjọba lù ló ń tẹ̀ gbà Calvary Group of Schools ń bẹ ní 125 Calvary Avenue Pipeline Arepo ìjọba ìbílẹ̀ Ọbáfẹ́mi Owódé ìpínlẹ̀ Ògùn ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ wọn rèé o @School Calvary tàbí ìkànnì tọrọ yín léka wọn www.calvarygroupofschools.com ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́lẹ̀ kàn sí rèé 08164335641 tàbí 07039884475 Calvary Group of Schools, trust in God. Calvary Group of Schools ní Mọ̀wé Ìbàfò ẹ gbìyànjú kẹ́ ẹ yọjú sí wọn ní Arépo ti Ṣàngó kọ́ o Arépo ti Mọ̀wé Ìbàfò ní o ẹ yọjú sí iléèwé yẹn gbogbo ẹnu tá ń jà kẹ́yìn náà tiẹ̀ lọ wò ó wípé mi ti rí léèwé mo kàn sára sí léèwé yẹn torí mi ò rí ibi tí ọmọ léèwé nínú kílásírúùmù tó jẹ́ pé èsì ló wà ń bẹ̀ wọ́n ṣe gbé fáànù lẹ́nà tó gbé sí báwo lọmọ ṣe máa kàwé ní irú environment yẹn tí làákàyè ò ní sọ̀kalẹ̀ gbogbo tó fi ń tọ́jú ọmọ ló wà léèwé yẹn ẹ gbìyànjú kẹrí wọn tó ẹ káàbọ̀ padà iléèwé kan là ń polówó yìí iléèwé kan là ṣòfò àtọ́ yìí wọ́n lè kò ló wà o ní Badagry tí mi bá ṣe so yẹ kó rí bẹ́ẹ̀ ìjọba Èkó ìjọba Lagos State ẹ lọ bẹ́ẹ̀ lọ ẹjọ́ torí ọlọ́ àwọn ẹni náà dìbò fún yín national anthem làwọn ọmọ yẹn ń kàyé ó yẹ kójú ti Nàìjíríà gbogbo ẹni tẹ́ ń ṣàkóso Nàìjíríà ìtìjú ó yẹ kójú tì yín gan àwọn yẹn dẹ̀ ń ṣèlérí fún orílẹ̀-èdè Nàìjíríà láti jẹ́ olódodo to be faithful, loyal and honest, to serve Nigeria with all my strength. Nínú iléèwé omi that Nigeria has failed them already láti kékeré wọn ẹ wá nǹkan ṣe sọ́rọ̀ àwọn ọmọ yìí eléyìí ò bójú mu kan ṣó yẹn mo mọ̀ pé tí CNN bá rí wọn á gbé pé kán wo iléèwé Nàìjíríà kí ló fẹ́ ṣẹlẹ̀ sí ẹsẹ̀ àwọn ọmọ yẹn kí ló fẹ́ ṣẹlẹ̀ sí ìlera wọn kí ló fẹ́ ṣẹlẹ̀ sí ìgbésí ayé àwọn ọmọ yẹn láti kékeré báwo lọmọ ṣe fẹ́ kàwé nírú environment yẹn tó fẹ́ wọ̀ lórí níbi àjẹbánu ṣe bí local government yẹn ní representative wọ́n ní l'Àbújá wọ́n ní senator kí náà ṣe sí ó náà ṣe sọ pé Yorùbá níṣẹ́ ó yẹ ká jókòó ká bára wa sòdodo ọ̀rọ̀ referendum àwọn IPOB náà fẹ́ pàtẹ́ ìrìyàn o tọ́ba ṣọ́ra wọ́n ṣe referendum fún wọn dẹ̀ fi wọ́n lẹ́wọ̀n máa lọ Yorùbá Ọlọ́run ò ní jẹ́ káwà ṣe rúkú tiwa ní ìta bábọ̀ yìí ìṣọ́rọ̀ èpè lọ́mọ ẹ̀ká ṣe rúkú ńgbọ̀n bá pa owó tó máa pa níbí ọ̀dọ̀ wa náà ti ń pa owó tó pọ̀ jù wọ́n á dẹ̀ pa owó tó tówó níbí wọ́n á kó ó dàbújá wọ́n á wá padà wá fún wa ní tó bá wù wọ́n nú ẹ̀ ṣé yẹn la fẹ́ máa lò lọ láíláí ṣé ìgbésí ayé yẹn ló ń wà láíláí àbí kó jẹ́ pé wọ́n pa owó apawó wa fúnra wa ń bí a dẹ̀ mú níbí a fi ṣe tó yẹ ká fi ṣe fúlù níbí ọ̀pọ̀lọpọ̀ ọmọ wa ló ti sápò olùtọ́ nígbà tí ìlú yóò rọgbọ kì í ṣe àwọn ọmọ wa nìkan kódà àwọn dókítà tó yẹ kó tọ́jú wa ètò ìlera tí ò tí ì sí fáwa ni wọ́n ń gbé lọ Saudi gbé lọ kìnnìkan àwọn tí wọ́n mọ túmọ̀ dókítọ̀ owó ńlá ni wọ́n wá fi ra dókítọ̀ lọ́wọ́ wa lọ nígbàtí ìlú wa bá dé tá gbà lù wà fúnra wa tá jẹ́ pàwà là administrate ìlú wa bó làwọn dókítọ̀ wa fẹ́ lọ
bá lówó lọ́wọ́ mo fi Ọlọ́run bá búra Yorùbá ló lówó jù ní Nàìjíríà Yorùbá ló ní owó jù àti ìṣèjọba wa tẹ́lẹ̀ kan tó di wọ́n gbé Nàìjíríà amalgamation dé àti ìṣèjọba tẹ́lẹ̀ ókè gbà tó tún amalgamate wa náà tá a wà ní Western region mọ́wó tá a ní ni àtúnyárí díàn mí lówó ni gbójú owó tá a bá pa àwa la máa ná fúnra wa ń bí ẹ wo cocoa house owó kòkó owó tán nínú kòkó ìkan nínú nǹkan tí Yorùbá ń gbìn owó kòkó ni wọ́n fi kọ́ cocoa house kì í ṣe owó ìjọba owó àjọ àwọn oníkòkó ni wọ́n ṣe pè ní cocoa house àgbẹ̀ háúháú ni Yorùbá gbà yẹn tó dẹ̀ tagídí tààrà owó tó ń pa airport wa àti ṣe airport kò tó di pé wọ́n pa wa àti Nàìjíríà papọ̀ àti ṣe seaport kan tó pa Nàìjíríà papọ̀ kan tó dà wá papọ̀ mọ́ Nàìjíríà Yorùbá ti ní mo ti gbé fídíò yẹn wá bí rí Yorùbá ti ń ṣègbésí ayé kan tó wá dà wá pọ̀ kódà dídàpọ̀ wa gan ó dàbí pé wọ́n kó balẹ̀ Yorùbá ni Yorùbá wá dẹni tó jẹ́ pé àwa látara ọ̀tẹ̀ kìí ta àwa Ọlọ́run má sọ wá dẹni ẹ̀yìn ó ní tẹ́mi fẹ́ sọ fún wa pé a nídìí láti jókòó kájọ rò ó kí la fẹ́ gan kí ló ṣẹlẹ̀ gan kí ló yẹ kó ṣẹlẹ̀ kí ni tá à ń ṣe kí ló ń ṣe wá Yorùbá tó bá jẹ́ lóòótọ́ la fẹ́ lọ síwájú we must get our acts together àfi ká fi ohùn ṣọ̀kan ẹni tí Ọlọ́run yàn tí wá kárí lólórí ká gbé sí dépò ọ̀la ká gbé dé ká gbogbo wa látọ̀ wá ìwájú ẹ̀ ká make sure kò kúrò àwọn olófẹ́ ṣe who want to bend the cat ṣé ní táwọn láwọn kan du ipò olórí táwọn kan du pé kó ṣàjò orúkọ tí wọn láyé máa gbọ́ yẹpẹrẹ dẹ̀ bá wọn náà ni tó wá máa ṣẹlẹ̀ nìyẹn yẹpẹrẹ máa bá wọn torí pé ọ̀nà èrò náà fẹ́ fi gbàbùkún Ọlọ́run á yọ́nú sí wa mo ń bọ̀ ẹjá lọ gbọ́pọ̀ lówó. Categories of schools of learning are within our vicinity. Citadel of Learning are in existence today, but Calvary Group of Schools, Arepo, is one in a million. Teaching of students with suitable learning and understanding with excellence, Calvary Group of School is the best choice with a conducive teaching environment. Equipped library with basics books, certified laboratory with modern scientific equipment, conducive attractive teaching classrooms. Give it a trial as it convinces you. Admission is still in progress into these following classes: crèche, nursery, primary, junior secondary school, and senior secondary school. Calvary Group of Schools is a government-approved school situated at number 1 to 5 Calvary Avenue, Pipeline, Arepo, Obafemi Owodo Local Government Area, Ogun State. Calvary Group of Schools mail is school@calvarygroupofschools.com. admin@calvarygroupofschools.com. Facebook handle @school Calvary. Website address www.calvarygroupofschools.com. Phone numbers 081-6433-5641 or 070-3988-4475. Calvary Group of Schools. Trust in God, building on solid foundation. tó Ọlọ́run á ṣe dáadáa fún wa ẹ jẹ́ kí a parapọ̀ ká pàmọ̀pọ̀ ẹ jẹ́ àjọ ronú kájọ ṣe nǹkan tó yẹ kó tọ́ kájọ ṣe tó yẹ ká ṣe ká lè jọ já sí èbúté ayọ̀ Ọlọ́run á ṣe dáadáa fún wa fídíò kan bọ̀ láìpẹ́ yìí lénìí náà ni Jámbélé àti rí pé ẹ̀gbọ́n gbogbo ohun tó sọ pátápátá bọ́rọ̀ ṣe rí gan-an ọmọkùnrin yẹn nà ń bẹ̀ ó nà yẹbẹyẹbẹ débi pé èmi gan ara mi sún pípé tó tẹ́dà ọmọ Ọlọ́run mọ̀ ohun tó pamọ́ fẹ́ nìkan kedere báyìí níwájú Olódùmarè ẹ gbìyànjú tẹ́ bá ti rí tí mo ti post ẹ gbìyànjú kẹ́ ẹ wò ó kẹ́ ẹ gbọ́ ọ̀kan tọmọkùnrin yẹn sọ àló ṣe débi pé ó wá búra ó yọ ọ̀bẹ báyìí tó fi búra ṣùgbọ́n ohun tí èèyàn mọ̀ ó hàn sọ lọ́hùn ta ní mọ́tò ta la mọ́tò jólè ta la mọ́tò ń parọ́ nǹkan tó mi kọ́ rò ní pé báwo ni wọ́n ṣe máa jẹ́ olóṣèlú kó tún máa sọ pé òun bá Ìgbòho ṣe lórí Yorùbá Nation náà fọwọ́ sí wẹ́
àṣà àwọn mùsùlùmí wọ́n ní Allahu Allah, Ọlọ́run nìkan ló mọ̀ tẹ́dà ó mọ̀, Ọlọ́run nìkan ló mọ̀ tẹ́dà ó mọ̀. Mo fẹ́ káwọn èèyàn kárí tó yẹ kárí, kí Yorùbá fìmọ̀ ṣọ̀kan, káwa náà lè dépò tí ògo ká lè dépò ọ̀la. tó oníyanṣẹ́ ọlọ́kàṣe gbogbo ẹ̀yin tí ẹ bá wa wo tèmi bòyí náà la dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Ẹ jẹ́ ká tún pàdé láìpẹ́ yìí nígbà tí n bá tún gbé fídíò kejì jáde, apá kìíní lélẹ́yìí, nígbà tí n bá apá kejì ẹ̀ jáde. Ní tí mo kàn fẹ́ fi yé wa ni pé ó súnmọ́ o kí Biafra kí wọ́n gba freedom wọn o. Ẹ wá jẹ́ kí n tún sọ kinní kan, mo fẹ́ fi àsìkò ìdúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tí ẹ ti bá wa dá sí ọ̀rọ̀ ìyàwó Mr. Abbey, mọ́mí Esther, mọ́mí Mary, ẹ ṣé mo dúpẹ́ o. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí a ti rí 250,000 gbà, a ti rí 250,000 a ti rí gbà nínú 700,000 tá a need. Obìnrin yẹn dẹ̀ ti pè nílé nìkan ti shop, mo ti send owó ọdún méjì sí, mo ti send owó ṣọ́ọ̀bù ọdún méjì, mo ti send ẹ̀ sí lénìí lágbára Ọlọ́run. Èmi náà mo sọ fún pé kó lọ wá ṣọ́ọ̀bù tẹ́lẹ̀, ẹnu tó wá kù tó ń retí nísìn ó ní deep freezer, generator àti àwọn nǹkan tá a máa bára sínú ṣọ́ọ̀bù yìí. Ìwọ tó bá ti gbọ́ kéèsì ẹ̀ tẹ́lẹ̀, mo ń wò lọ́kàn mi pé bóyá lọ́la àtúntún fídíò yẹn play kó lè yé yín kẹ́ ẹ lè rí n tá à ń sọ. Arábìnrin kan ni mọ́tò pa ọkọ ẹ̀, ẹ̀gbọ́n ọkọ ẹ̀ sì jáde, ó wá sọ fún gbogbo ayé pé kí wọ́n gbà òun kan ṣàánú òun. Ìyàwó tọmọkùnrin fi sílẹ̀, agbára òun ò ká láti tọ́jú ẹ̀ torí pé àwọn ọmọ tòun náà òun ò tí ì tọ́ wọn tán. Eléyìí làwárí la gbé síta. Àwọn ọmọ Nàìjíríà sì ń bá wa dáwó fún. Owó tí wọ́n dá àṣà àtìgbà yẹn was 150,000. Ní ọjọ́ Sátidé tó lọ kéléyìí tó lọ, a lọ sí ìlú Ìbàdàn, a lọ bá obìnrin yìí, awakọ̀ àti ń wá ti kẹ́ ẹnìkan lọ́lọ́run fi ṣe sí gàrí tíra àti ìlúbọ báìbù wa tá a fi rí arábìnrin yìí. Nígbà tá a rí a gbé gbogbo ẹ̀ wá bí, mo promise pé a tó ṣú ẹ̀ lọ́la lágbára Ọlọ́run torí tí mò ń fẹnu ṣàlàyé kò dùn bí kẹ́yìn náà wò kẹ́ni káànú ẹ̀. A gbìyànjú gbogbo ntágbára wa ká 150,000 táwọn èèyàn ti dá tẹ́lẹ̀, àwa náà fi 50,000 kún, ó jẹ́ 200. A fún obìnrin ní 50,000 naira cash pé kó sì máa fi tọ́jú ara ẹ̀. A dẹ̀ wá sọ fún pé ṣọ́ọ̀bù tá a ti rí yẹn ò tẹ́ wa lọ́rùn, gbogbo ẹ̀kọ́ rí játajà kákalẹ̀ ni. Àwa sọ pé kó lọ wá ṣọ́ọ̀bù tó bá dáa, bó bá ṣe jẹ́ kó jẹ́ agbọ́. Ó pè wá lénìí lágbára, àtìgbà tá dẹ̀ ti sọ̀rọ̀ yẹn ni àwọn ọmọ Nàìjíríà tó ti dìde mọ́. Bí mo ti ń bá yín sọ̀rọ̀ yìí a rí 250,000 gbà. 150 ti tẹ́lẹ̀ àti fi ránṣẹ́ àti sanwó ọdún méjì fún obìnrin fún ṣọ́ọ̀bù. Èní eléyìí ló pè mí pé òun ti rí ṣọ́ọ̀bù, a sì ti sanwó. Àti wá owó àwa sọ pé freezer, deep freezer, generator àti àwọn ọjà pẹ́pẹ́pẹ́ tó kù tá máa bára sí inú igbá. Ó ń ta àwọn bisikíìtì wóróbo, ó dẹ̀ ń ta minerals, kódà ó ní àwọn ọ̀gò yẹn tó pọ̀. Àwa sọ kódà nígbà tó ti láwọn ọ̀gò tó pọ̀ báyìí, mineral oníke náà wà tí wọ́n ń tà. Ohun tó kù ẹ̀kú ní freezer àti generator. Nàìjíríà làwà yìí, àwa kì í níná dédé kò dàbí ìlú òyìnbó àtàwọn ibì kan Nàìjíríà, àwọn yẹn máa ń níná, àwọn bíi GRA àwọn yẹn níná. So ibi tóbìnrin ìdẹ́wà yìí kò lè ná òun ṣe kí níbẹ̀ dáadáa. Àwa ní àti freezer o àti generator o méjèèjì kábàrà kádẹ̀ rajà díẹ̀ tówó bá ká sí inú igbá ẹ̀. Ní agbára Ọlọ́run ọmọ Nàìjíríà ti dìde mọ́ wa lágbára Ọlọ́run. Mo ti bá yín sọ̀rọ̀ àti rí 250,000 nínú 600 or 700, kásà ní 700,000 òun là need láti fi ṣe gbogbo nǹkan yẹn. Tí wọ́n bá wá nífẹ̀ẹ́ sí, tó bá nífẹ̀ẹ́ sí, àkáǹtì tí a máa ń sanwó sí òun náà lè rí ní ojú ìwòran yìí. Universal Empowerment Fund ó ní NGO tí àwa UF àwa Gbàgede mọ̀ tá a dá sílẹ̀.
ẹ̀yin náà ẹni tó bá ń bá mi bọ̀ tipẹ́tipẹ́ ẹ ti rí tá ti fẹ́ NGO yẹn fáwọn èèyàn lówó lóríṣiríṣi bẹ́ẹ̀ ni NGO yìí náà là ń ṣe nǹkan tá à ń ṣe fóbìnrin true ẹ̀ tí wọ́n bá fẹ́ bá wa dá sí iyekíye tó bá ní fi ránṣẹ́ sàkáǹtì yìí tó bá sì jẹ́ pé nǹkan ni wọ́n fẹ́ fún ní gbòógì pé mí àkọ́nẹ́ẹ̀tì wa àtọmọbìnrin papọ̀ ó ní ọmọbìnrin kan lọ́wọ́ orúkọ ọmọbìnrin náà jẹ́ Mary ẹnìkan pè mí lánàá níjẹta wípé àwọn ṣetán láti gba ọmọbìnrin kékeré yẹn àwọn rẹ́dì láti mú lọ sílùú òyìnbó wọ́n fẹ́ adopt ẹ̀ a wà lórí ọ̀rọ̀ yẹn lọ́wọ́lọ́wọ́ yìí ṣùgbọ́n ìyá gangan nídìí ìtọ́jú torí pé ó lóyún sínú kọ̀kọ̀ ẹ̀ tó kú ìrònú pọ́kọ́ kú oyún yẹn bàjẹ́ mọ́ nínú condition tá a bá ń gbà tá a dọ́dọ̀ ẹ̀ kò tẹ́ ìbí lọ́rùn tí wọn náà bá wá jẹ́ onínú dúdú ọlọ́rẹ tó fẹ́ fún obìnrin ní nǹkan bá wa fi owó ránṣẹ́ sákàǹtì tẹ́ ń wò lójú wòran yìí First Bank ní orúkọ ẹ̀ sì jẹ́ Universal Empowerment Fund UF ẹ bá wa fi tí ẹ bá ní sínú ẹ̀ lágbára Ọlọ́run irú ẹ̀ ò ní tọ́ sí yín kò ní tọ́ sọmọ yín wọn ò ní tọrọ owó fún yín lágbára Ọlọ́run ẹ̀yin tẹ́ wàá ń lo òyìnbó wọn ò ní fòkù yín ránṣẹ́ sílé o ẹ̀ ní délé bá àwa náà ẹ̀ ní délé bòkù wa lágbára Ọlọ́run àwa lẹ́bàá pẹ̀lú ògo Ọlọ́run láyé láyé àti láyé dùnú tó gbogbo ẹ̀yin tẹ́ wà Nàìjíríà náà tẹ́ bá wa dá sí ọ̀pọ̀lọpọ̀ Ọlọ́run fi rọ́pò fẹ́yìn náà àwa náà ń gbìyànjú tí agbára wa ká nínú gbàgede ìmọ̀ níbí báyìí ètò agbára wa ká níbi jíà àwa náà ti ń ṣe fún àgbàgbé ẹ̀ ẹ̀yin náà Ọlọ́run ò ní gbàgbé ojú tẹ́ fi wò mí ò ní fọ́ o etí tẹ́ sì fi ń gbọ́ mi ò ní di èmi náà ni bàbá gbàgede ìmọ̀ Aláwìyé Adébáyọ̀ Sàbúrì ọmọ bàbá tíṣà lábẹ́òkúta tí gbogbo yín pè ní bàbá gbàgede ìmọ̀ àsìkò yìí náà ni mo fi sọ fún wa pé láyọ̀. BGI TV yìí mo fẹ́ máa wò ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n eré wọlé fún tẹ̀rù tọmọ tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n eré wọlé fún tẹ̀rù tọmọ tèwe tàgbà ẹ má fi para àdànà kó kọjá mórí nǹkan fèrè bàbá rere káwí parí BGI TV we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde. iléeṣẹ́ amóhùnmáwòrán tó mọ bó ṣe ń lọ tó ní ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà àwọn ètò tó ké pọ́pọ́ filẹ̀ má yí kúò ń bẹ̀ má gbé kúò ń bẹ̀ máa jẹ̀gbádùn ẹ̀ lọ BGI TV bàbá gbàgede ìmọ̀ TV Èdùà Òkè ló dirí ẹwà fákòkò o bí ọ̀kín bá tú ìyẹ́ ẹ̀ díẹ̀ ẹwà rẹ̀ àkàlẹ̀ àkà oko ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +234 70 38 22 61 60 fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà 070 38 22 61 60 BGI TV bàbá gbàgede ìmọ̀ TV ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.